أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وصلى الله على محمد وآله طيبين طاهرين. اللهم صل على محمد وآل محمد وعجل فرجهم. أركفون ولهم أبا أسيئي فون أسواج إداء نبي محمد صلى الله عليه وآله وسلم. Ikeolon ati ololon ati ore aje nje tan re ki olo ba si waju ede anabi wa muhammad sallallahu alayhi wa alihi wa sallam bani kai kana ki olo ba awon ara ale re mejejila awon hode pare mejejila bere latori al-imam ali alayhi salam to fi di ori al-imam al-mahdi ajjalallahu farajahu sharif ki olo olo ki olo ba awon bẹ́ẹ̀ni ìkẹ́ìkẹ́ lọ bá yàwó fátímà aláìsàlám ìkẹ́ìkẹ́ náà kẹ́ lọ bá àwọn yàwó ànábì wa muhammad sallallahu alayhi wa alihi wa sallam ìkẹ́ìkẹ́ náà kẹ́ lọ bá àwọn sọ̀hábà ànábì wa muhammad àwọn tó dúró ti ànábì wa muhammad nígbà tá ànábì wà láyé wọn ò sì bá nǹkan jẹ́ lẹ́yìn ànábì wa muhammad wọn ò da ẹ̀sìn rú lẹ́yìn ànábì wa muhammad wọn ò bí àdáadáa lẹ wọnú ẹsìn lẹyìn ànábì wa muhammad wọn ò fi ara ní àwọn ará alẹ ànábì lẹyìn rẹ irú àwọn sọhábà dáadáa yìí ìkẹ ọlọrun àti ọlọlọrun kí ọlọba wọn bẹẹ ni gbogbo ẹtọ bá gbé ẹsẹ lẹyìn ìlànà wọn títí di ọjọ ìgbéǹde. À ń fi àsìkò yìí kí ẹ̀yin ọmọ yàwá nínú ìsìlámù pé assalamu alaykum wa rahmatulahi wa barakatuh ìkẹ ọlọrun àti àlàáfíà rẹ kí ó máa bá ẹnìkọ̀ọ̀kan wa gbé láì ní gba àsìkò ara wa lágbára ògbọ́n náà balẹ̀ ni a ó bẹ̀rẹ̀ sí ní fèsì sí ọ̀rọ̀ tí a fà wá Abdulrauf Yusuf Abu Yusuf Amiru àwọn ìsálà ìlú Kìṣí ọ̀rọ̀ tí wọ́n sọ lórí àwọn ìjọ mùsùlùmí Ṣíà èyí tí a kọ́kọ́ fi bẹ̀rẹ̀ náà ni ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Muawiya àti ọ̀rọ̀ Imam Ali alayhi salam tẹ́ ẹ bá gbàgbé àfa Abdulrauf ti sọ fún wa rí wípé wọ́n sọ níbi gúrúùpù wọn kí wọ́n ṣẹ̀rẹ̀ níbi discussion ṣíà wípé tẹ bá ti lè rí àdísì kan tàbí rí wáyà kan tọ́ bá sọ pé Muawiya bú ìmọ́mú Ali tàbí Muawiya pa àwọn èèyàn láti ẹ̀kọ́ máa bú ìmọ́mú Ali tàbí Muawiya láàánà ìmọ́mú Ali wọ́n ní kẹ́ bàbá àdísì tí ò lẹ́sẹ̀ lẹ̀ ni. A wá fún àfáà ní àpẹẹrẹ bíi mélòó kan nípa wípé ohun tí wọ́n sọ yẹn kò rí bẹ̀ rárá àìka tíràjì náà àfáà ló jẹ́ kí wọ́n sọ nǹkan tí wọ́n sọ yẹn àìrí náà jìnà àfáà Abdulrauf Yusuf òun náà ló jẹ́ kí wọ́n sọ ohun tí wọ́n sọ yẹn. A wá mú ríwáyà kan wá níbi tíra àfáà wọn Sunan Ibn Majah láti mú àdìsẹ́ yẹn lámúríwáyà yẹn wá nípa wípé Muawiya o ó ṣe kí ni Muawiya bú ìmọ́mú Ali alayhi salam a sì tún mú tí àfa àwọn Ibn Taymiyyah sọ nípa wípé Muawiya ó pa ọ̀kan nínú àwọn sọ̀hábà láṣẹ láti máa bú ìmọ́mú Ali alayhi salam a sì tún mú nínú ọ̀kan nínú àwọn àfa àwọn Ibn Abdul Bar nípa wípé kìí ṣe pé Muawiya ń bú ìmọ́mú Ali lásán kìí ṣe pé Muawiya ní kí wọ́n máa là á kí wọ́n máa bú ìmọ́mú Ali lásán tí kìí bá ṣe pé Muawiya láàánà ìmọ́mú Ali ó tún pa àwọn ọmọlẹ́yìn rẹ̀ àwọn gómìnà rẹ̀ ó tún pa wọ́n láṣẹ láti máa ṣe kíni láti máa làánà ìmọ́mú Ali alayhi salam. Ṣùgbọ́n àfa Abdulrauf Yusuf yìí wọ́n ní kò rí bẹ́ẹ̀ wọ́n ní ríwáyà tá a mú wá nínú tíra Ibn Majah yẹn wọ́n ní ríwáyà tí ò lẹ́sẹ̀ lẹ̀ ni wọ́n ní ọ̀rọ̀ tá a fi ti sọ́dọ̀ ọ̀rọ̀ tá a sọ nípa Ibn Taymiyyah wọ́n ní kò rí bẹ́ẹ̀ ṣùgbọ́n mi ò tí ì gbọ́ kó ń sọ̀rọ̀ lórí èyí tá a mú wá níbi tíra Al-Iqdul Farid èyí tó bá jẹ́ bẹ́ẹ̀ ti Ibn Abdul Bar wọn ò tí sọ̀rọ̀ lórí rẹ̀ ní ṣókí gbogbo nǹkan tó dàrú máa fà yín lójú lásàlàyé lágbára ògbọ́n náà ọba torí pé tí ẹ bá ṣe pé ọ̀rọ̀ dàrú mọ́ yẹn lójú wọ́lọ́ọ̀yì ẹ lè rí yẹn kó aṣọ kó ń fẹ́ kó gba wá sí síta òun fẹ́ máa sọ̀rọ̀ nípa ẹ̀sìn islam kó máa wá lọ dáàbò bo ẹni tó jẹ́ ọ̀kan nínú àwọn ọ̀tá ànábì
to je ota awon ara ile annabi subhanallah ele re anti umma kan ton se ninu esin sugbon te ba wa ri yen gege bi afa wa bro fu yusuf abu yusuf to wa bota to lagun to nlo 2 hours 3 hours to bi se lecture lati le fi divide muawiya eni laana subhanallah ke mo pe nkan ti daruma afa yi loju an be lohun ba fun won ki olohun ba ko ba wa la won lokan ko si won lokan olohun ba ko ba wa da ese won pada si ori ojo ona esi islam gidi ti anabi wa muhammad to gbe wa ti o gbe fun awon ara ile anabi ki olohun ba ko ba wa fa won kuro ni bi ese bani umo iya ti o gbe ese le tori ko gbe te ba ti to ba divide muawiya tabi to ba divide yasidu tabi to divide marwan bin al hakam ke mo pe ese bani umo iya on ni esi to to won esi ko si esi anabi wa muhammad sallallahu alayhi wa alihi wa sallam sugbon a ma be lohun fun na ni awa ti olohun ba ti wa fi ese wa le na ki olohun ba ko ma yo ese wa kuro ni ojo ona awon ara ile ojo ona esi islam ta n tele ki olohun ba ko ma yo ese wa kuro awon to wa ku na bi awon afa prawo fa n ko ki olohun ba ko ba wa dan pada tori pe oro dar ma loju na ni ki olohun ba ku sa ni wa sugbon le lagbaro gbo na ba le ni un ta ma soro ba ohun na ni oro ti afa abrawo fo so ni bi lecture won akoko ti won se lati fi fesi si oro ta so nipa nkan ta ka ninu tira awon afa won nipa pe muawiya o npu mo ali afa abrawo fo so oro kan ni bi oro to buru jai ni number 1 na gbogbo awon lecture ti won se yen lecture yen bi 2 hours kede ka hours ni iro lo kun be ebu iro gbogbo awawi o kan da gbe oru mara won na ni sugbon wa so oro kan to ra oro ta ma fi si la oro to ba ni tuma ta yin wa sa anfani be awon oro ti o ni tuma ko si to kan wa pelu re won to ba wu won ni to ba wu elenu lo le fenu e so na won so oro kan ni bi the first lecture ti won se ti won na bi fun wa lesi oro yen buru jai sugbon afa yi afa prof yusuf yi ko mo implication oro to so won o mo ipe won o mo consequence won o mo oro won o mo itumo oro ti won so yen won la fe fi pe afa isi akisi ranpe nipa nkan ti won so yen won ti afa prof so na ni wipe won ni awon o ti ri eleri buruku kan e to ya olori buruku lori ile aye mi so na ni ye o won awon ti pade re ri awon o si ti mo en ta won koko mo to je olori buruku eda to ya olori buruku ju lori ile ohun na ni tolia ibnu mustafa yen ni pe emi ohun ni emi na ni eni akoko ti mo je olori buruku eyan ti afa prof koko mo lori ile sugbon nigba ti won de ori group won je pe ni alehuda won to fi kun wi pe ki se tolia nikan leyin pe awon mo pe olori buruku ni tolia ha iyan emi enikan tun be to tun je olori buruku na ba tu ohun na ni afa wa shebu wasi agbola ki olohun ba ko je kari won pe won ni afa wa abdul wasi na o olori buruku na ba tu la won na ele ni kan ti afa so yen ni pe awon olori buruku na ba 1 and number 2 ti afa prof koko mo laye ohun na ni tolia iyan emi ati afa wa shebu wasi afi so wo lo ki olohun ba ko ba wa lo re emi won ki olohun ba ko ba gun won le mi albaraka ni ko muhammad ti awon ara le re komanda pe boya n paro ma afa prof ma play ohun won ke gbo ohun ti won so sugbon mi o ni play eyi ti won so nibi lecture 2 hours ti won se yen tori pe ko clear daada eyi ti ma play leyi ti won so mi group won iyen si ni won fi won ti include afa wa shebu wasi ki olohun ba ko je kari won pe e je ka gbon ti afa prof abu yusuf yi ka gbon ti won so lori emi ati afa abdul wasi bismillah e je ka gbon ti won so mo ti sọ àwọn ọdọ kan síwájú ni mo sọ pé ẹni tó burú jùlọ lẹ́yìn ilẹ̀ tèmi mọ o tí ó bá nínú ẹni tí mo mọ rí tá a mọ ara fújú báyìí tó mọ mi tí mo mọ gbogbo ẹni tó náà ni kí n mọ rí láyé ẹni àkọ́kọ́ tí mo kọ́ dámọ̀ nínú wọn pé ọ̀yàrá rẹ̀ tó bú sàhábé létí mi tálẹ́ àti mi ìyìn tó táwọn tá a mọ rí tá a kàn mọ gbọ́ kéèké ńlá rẹ̀ àwọn tí wọ́n fẹ́ra ń ṣẹ́ lẹ́yìn náà ni aláwálé nígbà tí wọn báyìí ti jánu kò ń bí máa bú àwọn sàhábíà níbi.
gbogbo alagbọn ti afa iso nipa pe olori buruku ta kokko mo ona ni toria omo baba ti nilu kishi yen emi eni to si keje na ni afa wa shebe wa si awa kaka akan fe pe afa wa bro wa afa wa bro fa fe pe on sakisi wi pe won se mistake won se kini afa si asise asise ti afa si ni pe to ba je pe olori buruku ni wa yen emi ati afa bro wa si nitori pe anpo awon sahaba a je wi pe awa ki se alakoko ninu awon lori buruku iyen ni pe awon lori buruku kan ti gba waju afa wa reti awa fe wa ran afa ni ti wi pe ese mistake ki se tola ati olawale abdulwasi afa wa shebe wasi ke se awon ni olori buruku akoko awon kan ti gba waju to si kon ninu awon afa yin ta won na je olori buruku eda te ba tu ba pe katira de be ni eyan ba ti mo pe ah tole a okay se number 1 shebe wasi ke se number 2 awon number 1 number 2 number 3 number 20 number 40 ti wa nle ko to wa ka tole ati abdulwasi e ti understand ele ni kan ti a fe ran afa wa shebe abrouf yusuf abu yusuf amiru awon isala lukishi ele ni kan ti a fe ran wole ti ati gbogbo awon ti won ba ma nbu wa ti o ma n sepe fun wa nipa wipe a soro si muawiya taba soro kan si okan ninu awon sahaba tori pe ti ma so pe anbu sahaba a n sepe fun sahaba kan boya muawiya ni won refa si tabi marwan bin alhakam tabi to ba je bi a je pe awa ki se olori buruku akoko ati ekeji to ba je pe be ni looto awon olori buruku kan ti gba waju wa a kan wa fe sare laarin iseju melo karan afa wa afa wa prof yusuf karan wole ti wipe ese mistake awon lori buruku kan be waju wa awon le ba ti ko kan number 1 number 2 number 3 ko to kan tola ati shebe wasi olawale lai ni gba asiko ara wa e wo ti ra ti o wa waju mi o na ni musnadu abiyala ti afa awon al imam al hafiz ahmad ibn ali ibn al musanna التميمي المتوفى 307 وكانوا عن أفا أجب أفا بروف ني أفا أي أفا أي فايلة نتري أنرا سيبولي إجرا نبي ومهما أقوقه وحرج عديثه حسين سليم أسد أتو ستاكي كتيرا يوناني أفا ما حسين سليم كيس سليم سليم أسد ونلو ستاكي كتيرا ي تبالو جوسو إليك إليك جلا ẹjẹ ká gbọ ohun tó ṣẹlẹ̀ nínú tíra yìí kábà fi mọ̀ wípé afa prof ti gbàgbé pé olórí burúkú àkọ́kọ́ wà látẹnu tí wọ́n ní oge sẹ́nu tí wà ó ipa wa kì í ṣe olórí burúkú àkọ́kọ́ àti ẹ̀kejì àwọn èèyàn kan tí ń bẹ tí ó jẹ́ olórí burúkú torí pé lára nǹkan tí afa fi pè lórí burúkú ni pé ó náà ń bọ àwọn sàhábà afa ti wá gbà pé kó ń bẹnu àwọn afa àwọn tí ó ń bọ àwọn sàhábà ó ń bẹnu tíra àwọn èèyàn ńlá subhanallah tí ó ń bọ àwọn sàhábà ta ọba wa le jẹ olori buruku a jẹ pe awọn yẹn na olori buruku ni wọn latẹnu afa brọwọ tẹ bá lọ wa adisi ẹlẹkẹjọ níbi tíra yìí tẹ bá lọ wo page 135 wọn ni adasana ibrahim bunu hajjaj asani adasana ahmadu bunu salama ana atọyi bunu sahib ana abi yaya kọl wọn ni baba yaya ti adarukọ yóò sọ báyìí pé كنت بين الحسين والحسن ومروان افا تي ادار كو ايتا كور كو ني ابو يا يا يي اونو وا پلو امام الحسين لوجو كان بوغو الا ما امام الحسين اتي امام الحسن اتي مروان بن الحكم اونو وا لودو اون وا لاري مون لودو ني اون وا لودو اون لودو اون لوجو كان كي لو اسل لاري امتي تا يي يتاشا تاماني اون واني اوكاني نو ابا امام الحسين ati muawiya ati afan ati marwan bin alhakam won bere si ni bura won ni bi riwaya mi won ni marwan bu imam husain alayhi salam faja'al alhasan yaqufu alhusain imam alhasan to je egbon imam husain won wan stop imam husain pe dake file ati mo pe le ri buruku e dani marwan ma ba soro mo faqala marwan مروان واصبا يوبي اهل بيت ملعونون يعني بي اهل بيت ملعونون اهو اي يو يعني امام الحسن واتي امام الحسين
ara ale kan ni to je pe eni laana ni iyen ni pe marwan bin al-hakam eni laana yi o pe idile awon anabi muhammad n po won ni eni laana fagodiba al-hasan igba ti imam al-hasan goro yi imam al-hasan ba binu fakola imam al-hasan wa so ba yi pe akurta alu beti malunun se la tenu e lo ti jade wi pe awa o eni laana ni wa iyen ni pe marwan bun al-hakam to je okan nu sahabi ina awon sahaba to je okan nu awon afa prof oni eni laana ni imam al-hasan ati imam al-husayn iyen pe eni laana ni family an-nabi sahaba to so be o imam al-hasan wa so pe sire nu re ni kini ti jade imam al-hasan wa so ba pe fa wallahi imam al-hasan ni awon fi olorun ba bura laqad la'anaka allah ala lisan nabiyhi imam al-hasan na ti fi olorun ba bura awon fi olorun ba bura olorun ba ti laana re iyen ni pe olorun ba ti laana marwan ibn al-hakam ala lisan nabiyhi latenu anabi wa muhammad sallallahu alayhi wa alihi wa sallam wa anta fi sulbi abik nigba to wa ninu oyun ya re o ninu oyun baba re nigba to si wa ninbi in short nigba ti won ti bi o iyen ni pe imam al-hasan on so fun marwan ibn al-hakam eni laana yi wi pe olorun ba ti laana re latenu anabi wa muhammad nigba ti won ti bi saye iyen ni wi pe anabi wa muhammad furara re asiwaju eda ko ti koko laana marwan ati awon obi re imam al-hasan wa aran leti eleni kan ti a fe ran fa wa prof leti to ba je pe olori buruku eda ni wa tori pe an laana muawiya tabi an laana marwan ibn al-hakam to ba je pe tori lati je olori buruku eda ti e koko ri ese mistake ije ni igba ke so pa nabi wa muhammad to laana marwan atawon dile re ije ni igba ke so pe imam al-hasan ati imam al-husayn ti won laana marwan ije ni igba ke so pe eleri buruku eda ni won eleni bere kekere ta fe bi apa prof ati àwọn tí wọ́n tẹ̀lé wọn tí wọ́n jọ ronú bákan náà ìjẹ́ ẹnu ìgbà kẹ sọ pé anabi wa muhammad o tàbí kẹ sọ pé ọlọ́wọ́ bá fúra ara rẹ̀ torí pé wọ́n ti mọ́mú sọ ni pé wọ́n ti mọ́mú al-hasan sọ ni pé lakọ̀lì làánà kàlọ́wù aláàlì sáni nàbí yìí ọlọ́wọ́ bá lọ́kọ́kọ́ làánà marwan àti àwọn ìdílé rẹ̀ kánàbí náà tó wá làánà wọn káwọn imam al-hasan náà tó wá máa rẹ létí rẹ̀ ìjẹ́ ẹnu àfàbùrọ̀ òfà àtàwọn ọmọlẹ́yìn wọn wá gbà láti sọ pé lérí burúkú ẹ̀dá na ó sì fi lẹ́mìí dálé ní ọlọ́run ọba tàbí ní anabi wa muhammad tàbí ní imam al-hasan àti imam al-husayn ìjẹnu ìgbà ìgbà tí ìsìnkú yẹn mú gúdà tí wọn ò sì mú kókè ẹnu ìyọ̀n lè gbà kẹ sọ pé eléri burúkú ẹ̀dá lọ́lọ́run tàbí kẹ fi orí burúkú kẹ fi ti sọ́dọ̀ anabi tàbí lọ́dọ̀ imam al-hasan tàbí lọ́dọ̀ imam al-husayn orí burúkú ò tí ì bá yẹn débẹ̀ tó bá jẹ́ pé ẹ̀ lè sọ bẹ́ẹ̀ a jẹ́ pé ohun tẹ́ ẹ sọ nípa wa ẹsẹ̀ mistake a rí pé ẹsẹ̀ mistake àìmọ̀ kan ló sun yí débẹ̀ ṣùgbọ́n tẹ bá gbà pé olórí burúkú ni wá torí pé à ń láàánà wọn a jẹ́ pé ẹgbọ̀rọ̀ gbà pé olórí burúkú làwọn tá a dárúkọ yìí kí ọlọ́ba kó sọ wa níbi ìkan tí yóò sọ wá di ẹni àná níwájú ọlọ́run ọba eléyìí ni àkọ́kọ́ torí pé àbẹ́ gbà sí kwara wa tẹ wá rí rìwáyà tá a kà yìí ìgbà tá a dé sàlẹ̀ rẹ̀ àfáà ní isnaduhu sahihu sanadu rẹ sanadu lẹsẹ lẹ ni kò sálẹ ibù kan bẹ yẹn ni pé ọlọrun ọba anabi wa muhammad imam al-hasan imam al-husayn wọn ti ń laana marwan àti family rẹ láti ìfún etí bí marwan tí wọn fi ń laana wọn tẹbáwárí wa tàbá laana marwan subhanallah àti tẹlẹ sunna anabi wa muhammad ni tẹrikabáwárí wa lórí burúkú torí yẹn a jẹ kó gbọdọ rí àwọn tí ó kọkọ sí ìkan yẹn náà ó gbọdọ rí wọn ní olórí burúkú tọ́lọ̀ bá kú sáànù wa ẹsẹ̀ lákọ̀ọ́kọ́ lẹ́ẹ̀kejì lára àwọn olórí burúkú tó jẹ́ lára àwọn olórí burúkú tí wọ́n ń wà láyé ọ̀ tí wọ́n ti lọ ayé rí nínú àwọn àfa abrahuf abu yusuf tá a fọ́ òmà tá a fẹ́ rí wọn létí tọ́jẹ́ pé àfa pè wọ́n ní olórí burúkú ní wọ́n gbà tí ó bá ti gbà kó olórí burúkú ni wọ́n torí pé àlàáni muawiya àbọ̀kẹ́nu àwọn sàábà wọn náà làáfà tá a tún fẹ́ rẹ wa tá a fẹ́ katira àwọn fún wa yìí ẹ wo tíra tó wá wájú mi wọn náà ní tíra tàríhù tọ́bárí
تاريخ الهمم والملوك لأبي جعفر بن محمد لا لأبي جعفر محمد بن جرير الطبري المتوفى 310 أفا يو كانوا أوا أغا أفا أفا أوا بروف ني هو لي ديناي هو لي ديناي أفا طبري أو كانوا أوا أفا أوا أفا بروف ني تبا لو تيرا تي ادار كو أفا يفاي ني تيرا رارا تي لي جرا ني دو محمد تبا لو الجسو الهادي عشر تبا لو جسو لادري اليو جسو انا اوكو ليكو كولا اتو سيتاكي كي تراي ني محمد ابو الفضل ابراهيم تبا لو بيجي لادري بيج 527 تيبيتو دي سورو نيبا سيكرو ماماتا سيكرو ماماتا او كوتلا سنه 80 وان سورو نيبا اون تو كو ني 80 ييرز تابي تي وا با ني 80 ييرز لين يكو انبي محمد لين جرا انبي محمد صلى الله عليه وآله وسلم تبعدو بيج لا دير تبعدو بيج 529 افا توباري افا ابن جرير توباري او كانوا اوا افا اوا افا بروف وان سورو ني باراكوري كان اون ني جعفر بن ابي سفيان بن الحارث بن عبد المطلب بن عاشي افا توباري سورو ني باراكوري اون اوا نا او توكو 80 years لاي هجرا نبي محمد أفا طبري بن جرير طبري واني وتوفي جعفر في وسط خلافة معاوية أفا طبري ني جعفر دادر كويو توفي في وسط خلافة معاوية لاسيكو جوبا معاوية لو فايسي لي يعني بي جعفر بن أبي سفيان وفايلي ني أسيكو جوبا معاوية إنباتي أفا طبري وداكو معاوية إنجي موتي أفا طبري سو أفا طبري واني لعن الله aleba apin kari awari apaito ilejina si ke olohun won ko mo lo ba mu awia ibi ko mo so e ti mo so e to so be ta ni awon na ni afa awon abu jafar muhammad ibn jarir tobari o kama awon afa awon afa prof ni ibi to der ko mo awia o ni la na ulo ibi da do lo la na lo ko mo lo ba mu awia era ku a je pe ina awon lori buruku eda ti afa abrofo mo tele ta bere won leto na ni afa atobari ta afa wa ti wa le gba pe lori buruku eda ni wa emi ati afa lo wa si te ba ti gba pe lori buruku eda ni wa je wi pe awon lori buruku te gba pe te re ti dar ko won won na ni afa yin abu jafar muhammad ibn jarir atobari sugba te ba so pa won yi so lori buruku eda a je pa wa ni se olori buruku eda ni yen te ba tu wa lo wo page mi ìyẹn sọ fáà mí níbi tíra yìí tí mo ka iná tíra àfáà yín ibùdó jẹrìí àtọ́bárí tẹ́bá lọ́wọ́ page 535 àfáà sọ̀rọ̀ ní pẹ́jọ́ pẹ̀lú nufal búnú muawiya àfáà yìí wá ní ìyẹn àfáà ibùdó jẹrìí àtọ́bárí wá ní wàtúwùfì ànúfà bìlì madina wọ́n ẹ̀ta pẹ̀ ní nufal yìí owó ló fàáyé sílẹ̀ ní ìlú madina fi kìlá fati yesid búnú muawiya ní àsìkò ìjọba yesidu ọmọ muawiya talo soro afa tobari ile safa shia o afa ibn jarir tobari unu soro yi oni nu fe le ta dar ko yi o fa isle ni atiko joba yesidu yesidu si joba mata ni omo muawiya igba ti afa tobari wa da ko yesidu ati muawiya tan e je mo ti afa tobari so afa tobari ni laana humallah laana olohun ko mo lo ba yesidu laana olohun ko si mo lo ba muawiya tale to soro afa ibnu jarir atobari ni otira won tarikhu tobari afa tobari laana yesidu won to laana muawiya te ba wa gba pe olori buruku eda la wa a je pe olori buruku akoko olori buruku akoko won na ni afa ibnu jarir tobari sugba ti anu yo ba gba lati so pe afa ibnu jarir tobari olori buruku eda ni a je pa wa na ise olori buruku eda ai makan ìfẹ́ ò sì tẹ ní sí àwọn ọ̀tá rẹ alẹ́ ànẹ́bì olóṣù yìí débi sọkúsọ tẹ̀ ń sọ yìí a sì bí ọlọ́run bá fún yín kí ọlọ́run bá kó bá yọ ẹsẹ̀ yìí kúrò níbi àwọn ẹ̀sìn ìbàdí òun yà tẹ̀ ń se tẹ̀ mọ̀ fẹ́ ń se yẹn. ó di mélòó ó di méjì ẹja tún mọ ká mú tíra mi torí tíra pọ̀ gan a kàn fẹ́ mú ní ṣókísókí láti lè fi kọ́ṣọ̀n nàfà àbúrò fàbú yusuf ká lè fi pè wọ́n sákìyèsí ẹ wo tíra tó wà wájú mi yìí orúkọ tíra yẹn náà ni مسايد الإمام أحمد بن حنبل رواية إسحاق بن إبراهيم بن هاني عن الزابوري
al-mutawaffa min 275 okanu awon afa afa prof ne lo setirai afa ifaile ni 275 e to se ta ki kitrai ni suhaid ashawish te ba lo ojusu ele keji al-maktab al-islami te ba lo page 154 te ba lo oro ti won so ni oro number 1866 woni samitu abu abdullah wa qala law that way samitu ali ibn jaj yaqul afa ini afa ali ibn jaj okanu awon afa agbalagba afa awon afa prof ni won lege naire won ni wa pe pe jaani ni o won ni so pe seedi ni o won ni so pe ashairo ni ladri won ni so pe kini kan ni o ko soruko ti won le fun won tan iyan okan wa sugbon eyin na gboro gba pe eyin na ti e gba pe afa ali ibn jaj o okanu awon afa ini kila afa yi so yaqulu won ni afa yi so bayi pe mata wallahi muawiya ala ghairi islam allah afa ali ibn jaj o ni ohun fi olorun oba to de oke ati ile o ni ohun fi olorun oba to de afa prof to ti da to le ha o ni ohun fi olorun oba yi bura wi pe mata muawiya ala ghairi islam muawiya kuku keferi yen ni pe ku ti muawiya ku o iku keferi ni inna lillahi wa inna ilayhi rajiun era kun so ta fa yi so guru jai o ni keferi ni muawiya era kun se ba an ti so pe laana olon ko lo ba muawiya ni gebe afa to ba ri se so sugbe afa yi o kan ma wa afa yi mu ni rara keferi ni confirm keferi ni muawiya era kun ti awa ba wa je olori buruku ti afa to ba ri na je olori buruku ti imam al-hasan imam al-husayn latenu afa prof ti o je olori buruku eda ẹ̀dá kun báwo la fi wá sọ nípa àfà ali ibn jaj ajẹ́pọ̀ orí burúkú tí wọ́n gba square root tẹ́bá tí wá lè pe àfà ali ibn jaj tẹ́bá ti lè sọ pé orí burúkú tí wọ́n gba square root ajẹ́pẹ́ àwa náà jẹ́ olórí burúkú ṣùgbọ́n tánú yóò wá gbà láti sọ pé àfà ali ibn jaj àfà abuja fari muhammad ibn jari lè tọ́ bá rí ìmáàmù lásán ìmáàmù lùsẹ̀ tánú yóò wá gbà pé eléyìí burúkú ẹ̀dá ni ajẹ́pẹ́ ṣe mistake ni nípa pé ẹ pè wá ní olórí burúkú ẹ̀dá kí ọlọ́run bá kó bá dáríjì yìí ṣùgbọ́n tẹ bá sì insist pé ẹ ṣe mistake olórí burúkú ẹ̀dá ni wá jẹ́ pé àwọn olórí burúkú àkọ́kọ́ látẹnu yín òun náà níta ni òun náà ni imam al-hasan imam al-husayn imam yín ibn jarir tọ́bárí àti àfa yín ali ibn jaj ipò tóbi kan nílùú àmọ̀húnmá ipò tóbi kan ọlọ́run bá látẹnu yín a jẹ́ pé olórí burúkú ẹ̀dá ni wá na hosu bilẹ̀ mizalik kí ọlọ́run bá kó làwá pẹ̀lú ọ̀rọ̀ fitina ìyẹn lọ́fàlà bí n kébù ikú tẹ bá fẹ́ sọ ẹ pírísẹ́tì pẹ̀lú làákà yìí gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ gbogbo lẹ́tọ̀ tẹ́ sí mẹ́ta mẹ́rin èébú nídàájí rẹ̀ kò sí ọ̀rọ̀ kan tó wà ìlú mi tẹ bá ní ìkẹtẹ fẹ́ fẹ́ pírísẹ́tì pírísẹ́tì akademikálì ẹ fọ̀rọ̀ èébú sílẹ̀ pòtẹ́ ẹ bá ní ẹ̀ní sọlá ẹ̀ má ṣe ké èébú indirectly àwọn àfa ilẹ̀ máa fi èébú àwọn àfa ilẹ̀ ń bú àwọ sì máa rin ilé ti rẹ̀ lẹ́yìn eléyìí atúfẹ́rán àfàwọ̀ abrahuf yusuf abu yusuf atúfẹ́rán wọn létí tó bá jẹ́ pé olórí burúkú ẹ̀dá ni wá lóòótọ́ ajẹ́pọ̀ àwọn olórí burúkú kan ti gba wájú wa nínú àwọn àfà wọn ẹ̀wù tíra tó wá wájú mi orúkọ tíra yẹn náà ni tasibu tasib ti àfà àwọn alhafiz abin fọlí ahmed ibn ali ibn hajar ibn asqalani ibn hajar asqalani ashafi ẹyin alimutawafa samunmiya wa isna ladri afa ifaile ni 852 tẹba lo mujallad alakọkọ tẹba lo wo no tẹba lo wo page 549 ibi tira tasibu tasibu ti afa yin ajar al-asqalani tẹba lo wo tarjama 1079 afa ibn ajar al-asqalani o se tarjama o sọrọ nipa arakunrin kan ti o korúkọ ẹ ni jeriru ibn abdulhamid ibn kurti adupi or adobi abu abdullah arosi alkodi wulida bi koriya mikuro isbahan wanisha bilkufa wanisalabirei afa yi ibn ajar al-asqalani o sọrọ nipa arakunrin ti a darúkọ yìí ìgbà tó wá dé page 550
apa iwani wakola le khalili fili rishadi yeni pe apa ibu najar la skolani okanu awa afai unareti okanu awa afai ki uruko renje ale khalili ni bitirare ale rishadi kini khalili so uti khalili so ni wipe sari ati akwe ni jeriru yi takorukwe ni jeriru buna adlamidi yi oni sikotu enti okan wa bale lelori ni yeni pe to ba gba hadisi wa ale gba hadisi re wole mutafaku alayhi awon apa lati ti gba pe e to wa trustworthy ni ko si ale ku kakalara re wa kola kuteba apa ale khalili wa so wi pe kuteba so wi pe adata ne jarirul hafiz ono gboro ke lati enu tani lati enu odo jariru yi ta koruko ni jariru bura blamidi kini ka to gbala tenu re to gbala tenu ni wi pe ono ma ori mu gba oro wa lati odo re o wa ni lakini samituhu oni sugbe mo ma ngbo to ma ngbo lati enu re yen ni pe apa kuteba apa khalili o narito oro apa kuteba gbogbo awon apa yi okan na awon agba apa awon apa profu ni apa yi o gbo oni looto ni awon ma ngbo lati odo jeriru bura blamidi sugbe o ma ngbo to ma so wi pe kini o ma ngbo yestu muawiya alaniya yen ni pe awon gba hadisi wa lati odo sugbe o apa jeriri bura blamidi yo o ma npu muawiya sere ni to ba ji laaro kutu bayi de yo lo waju yo lo sibi tawon yan po loja yo bere si ni ma lo bu muawiya ni to ba di lo se gege bayi de ibi tawon yan po si ibi to ti ma bu muawiya ni jo ma soro nipa muawiya why tori pe muawiya da aye ru muawiya da leru muawiya da esiru gbogbo eruju to sele latara awon ti eruju e ti sele wa latodo ba ni mo ya latoro ada latodo muawiya ni gbogbo katakata ti awon afabrofu naa so leni ti won mo pe katakata lawon so inna lillahi wa inna ilaihi rajiun ipinle re naa latodo bani umayya atawon to joba ni umayya awon afa yin mo ni pata lo je bani umayya won mo ni pata lo je muawiya te ba katira daada e ri ni pa kila awon afa yin so ni pa muawiya se bo kan ninu awon afa yin afa abi se lele na saidi lele abi jami lele ina won no ma bu muawiya sere sere ti eni ko to ani ma bu tekiya ta ko ni ma bu ni tekiya ko ni ma bu ni koro ni ta gbangba ni o ti ma bu muawiya te ba wa gba pe olori buruku la wa je pa afa yin khalili ati afa yin ko te ba gbogbo awon afa yin pata eni buruku la won na rank ti won sere number 1 ni rank number 1 won wa ni bi olori buruku ti e ba gba pe olori buruku ni wa so gbata ni yo ba gba lati pe awon afa yin olori buruku a je pe mistake le se ni pa pe e ko wa ni olori buruku e da ka ma gba si ko ara wa a je ka tu ka die sinu awon afa ti won je olori buruku e da ni tori pe won bu awon sahaba nabi lati enu afa bro e wo tira to wa ju mi yo ko tira ene ni siyaru alaminu bala ti afa awon alimam shamsuddin Muhammad ibn Ahmad Usman Az-Zahabi al-Mutawaffa 1374 apa ifaile ni 1374 te wala juso ele kesa e to si ta ki krene ni Shuaib al-Arnaut ati Kamil al-Harrat te balo wo nadir te balo juso wo te balo page 570 e de ka gbon ti awon apa yi na so apa yi ni qala Abu Ja'far al-Uqili won ni apa ti adar ko so bayi pe حدثنا عمرو بن بكير الأجرمي حدثنا محمد بن إسحاق بن يزيد البصري سميد محلدا أو محلدا الشعيري يقول أفاتي أدار كوي منو صبا يويبي كنت إيد عبد الرزاق كنت إيد عبد الرزاق أفاتي أقول كوي ني الشعيري والله جو كنو هو كلو أو كنو أما أفا بروف تركو رجي عبد الرزاق الصنعاني الحمير بقبل ما فا صنعاني طبعا وين كي بني سيدي عفا هنا لدي نايرة ناو عفا شعيري ونو هو لطو عبد الرزاق الصنعاني لجوكا فسكر رجل مهاوية لارا هنطوها جوكو تي عفا عبد الرزاق الصنعاني هنكبا لجاكو مهاوية
mo se mistake ki da ko Muawiya ije mo ti afa brosaki so afa brosaki so ne aniwani he la tu kosir majlisa na bi sikri wulidi wa waladi abi sufyan irara kuri ma e pa seru mistake yi mo gbogbo bi ta ba ti wa ta ba ti joko ma e pa ma dar ko Muawiya mo turke to ba dar ko Muawiya yo ma korofi ibi ta joko yi yeni pe virus loruko Muawiya bacteria ni loruko Muawiya coronavirus ebola ni loruko Muawiya afa abdurasaki sonani ouri mo oeti Muawiya de bi pe gan bi ti ba joko si won ki fe gbo loruko Muawiya Allahu musta'an afa ilele yo afa ni la tu kasir majlisana bi sikri waladi abi sufyan la yiye ma efa ma daruko Muawiya mi bi ta ba ti joko tori pe oruko Muawiya yi egbin ni yo subhanallah yo egbin jaisi yo egbin jaisi ta joko yi er pe yo so bi ta joko yo so di egbin e wo bi ti Muawiya wo stede lota ni nenu awon afa yin sa wa pe so pe be se ke uto be se alqurani to lati ne ti etile ti alqurani lati ne ti sa uti leti alqurani gbogbo gbogbo nkan te fi nti sodo ara yin be se wa se to si gbogbo awon oro ye ri ke to so pe ni buruku e da ni wa to ko an soro si Muawiya to ba je pe lo to lori lo ni emi ni oro e pe olori buruku e da ni wa a je pa awon lori buruku kan ti gba waju wa inu awon afa yin lara won ni abrasak abrasak asolani a je pe olori buruku e da lo hun sugbon te ni o ba gba kan yo ma para leyin ki maslasi o ba ma le tu ah pero que te va le so ipo lori buruku e da ni so da ni te so ko lori buruku e da ni ali ibn jad te so ko lori buruku e da ni afa ibn jarir to bari te wa e pa se mistake pe lori buruku ni a imam lazan ati imam hussein ke ma ko maslasi atu mo yin lori ni te ba ma pe le so a je pe se mistake ke tu ba ni pa pe ku ani lori buruku e da eti ma fi pari re tori time wa e je ka tu para si oro ti nu tira afa yin azabi ni bi siaro alaminu bala suba mujalla de lei e jusu ele jusu ele ke wa ni ti e ba lo wo page 432 e te ka ku ka tu gbon ti awon afa yin so kultu afa azabi o kan awon afa yin o ni mo so bayi wi pe wa qad kana abu nu'aym wa ubaydullah muhsamaini li abi bakr wa umar oni awon afa ti adar ko re ta adar ko yi abu nu'aym ati ubaydullah o kan awon agba afa yi ni e le di nine re afa azabi ni awon afa mejeji yo won je o kan awon afa ti won ma gbe abubakar ati umar ti ma gbe tobi ti won ma pon wole yen ni pe awon afa yi abu nu'aym ati abu ubaydullah yo won ma respect abubakar ati umar dada awon ade fa yi e wa gbon ti afa yi wa ni wa inama woni sugbe o yanalani nala yanalu yanalani bi Muawiya wa sawihi won sugba awon afa ti adar ko re yi awon afa abu nu'aym ati afa abu ubaydullah yi ise ti kan wa lara won to won ti pe won ma gbe abubakar umar won ma gbe tobi won ma respect e won ma respect won to sugbon ti gbogbo igba ti won ba ti n daruko Muawiya won ma soro isokuso lori Muawiya ni won ma n bu Muawiya ni won ma n sepe fun Muawiya ni awon afa wo ni awon afa yin abu nu'aym ati ubaydullah afa bro ije ni so pe lori buruku na awon afa abejeji yi na enu yoo gba te ba mo pe enu yoo gba a je pe olori buruku te pe wa mistake lese ki olorun ba ko dariji yi a yonde fun yin a ti dariji yi sugbon te ba insiste pe olori buruku e da ni wa a je pe inu awon olori buruku number 1 olori buruku number 2 olori buruku number 10 number 20 number 30 fa se wa ka lo ni e awon afa yin awon olori buruku number 1 number 2 number 3 ni awon na la dar ko die ninu won yi te ba ti le gba pa awon yen olori buruku e da ni wa a je pe te bi ti sodo wa ko si wahala awon na gba wole pe olori buruku e da ni wa sugbon te ba ti wa le gba pa awon afa yin so olori buruku e da ke gba bi mo mla asan gati won mu guda ti o si mu bia iyo ni so pe mo mla asan ati mo mu so olori buruku e dani te ba wa ni so pe mo mla asan ni mo mu lu se te le fi ori buruku ti so da ni ba muhammad
alama jara pada sibu te si lefi ti soda afa ibru jeri re to bari te si lefi oro ori buruku ti si odo ali ibnu jad te lefi ti si odo afa yin al khalili te lefi ti soda afa ya brosake sonaani al amir te lefi ti soda si lefi ori buruku ti soda afa yin abunu ayin ati afa yin ubedu la ati ta be gba time ara wa te ba le fi oro ori buruku yen ti soda won e so awon kan te ba fe so te ba ni kan te fe present academically he present ye oro eke ebu oro gbe koran wa o to yo lati dabo bo awon ara ile anabi lati dabo bo es islam o lagbaro gbo lohun ba a o ni ya si ni bo ko si ogbo awon ladri gbugbo awon kan te le gbe wa te ba fe ma fi discourage awon lati ma ma gboro wa iyan ore won rara e to je otito eyi te gbe pamọ fawon eyan ti e ife kawon eyan ogbo lagbaro gbo na ba gbogbo e laso sita tori pe aniyan ti wa ni pe bawo la yen se fe pada si oju ona es islam iyan ni pe es islam ta ni bi mu wa fun wa to gbe le awon ara ile re lowo bawo la yen se fe kuro ni bi esi ba ni o mo ya mejo ti awon eyan ti won se es islam wallahi mo mo ni won mo pe esi ba ni o mo ya la won se ayin awon ti won o si je ko mo lara awon na leyin na tori pe won tin je o ti toro e so fun won e tin je o ti je ododo oro e je ko won mo personality lo jo yin logun e wo ile jo te se bi meta merin tutu awas o wona on wona wa wona wa sa dunu lati le fi dabo fu muawiya eni lana gebe afa to ba ri si so te ba kan waste te ba kan lo time yen ke bi so lawo ni be fun mo wa ni kẹ́ẹ̀bí sọ ọláwò ní bẹ fún mọ́mọ́lá hasan àti mọ́mọ́lá hussein sáwìn ní sáǹfààní jùpẹ́ wa ń lo àsìkò yín tó ẹkẹ́ lò fún nǹkan míì ẹ fi ń dáàbò bo ọ̀tá ọlọ́run ẹ fi ń dáàbò bo ọ̀tá islam muawiya bin abi sufyan lágbára ògbó ọlọ́run ọba níbi àwọn sèlèsè láti nígbà àwọn ọ̀rọ̀ tí a fẹ́ sọ tá a fẹ́ fi fún ilé sí àwọn ọmọ ta ló jẹ́ muawiya àwọn òun ni ó sì ń pè ní báyìí ọmọ ìyá kí sì ni aburú tí wọ́n dá sílẹ̀ nínú islam a ní ka ọ̀rọ̀ àfàwà kan so fún yín a ní mú àdìsí kan wá nínú tíra wa ẹ sì ní gbọ́ ìwáyà kan láti nínú tíra ó gbọ́n tá a fẹ́ wọn mú wá nínú tíra yín náà láti máa mú wá tí ò bá wá rí bẹ́ẹ̀ ẹ sọ pé ò rí bẹ́ẹ̀ lágbára ògbọ́n náà bá ní sókí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú orí burúkú ẹnìkan jẹ́ olórí burúkú ẹnìkan òjò olórí burúkú òun náà láti kì í nílọ nípa rẹ̀ tẹ ẹ bá ìsinsìn pé olórí burúkú ẹ̀dá ni mi àti sẹ́ẹ̀bù wá sí àti àwa ṣẹ́ lápapọ̀ a jẹ́ pé àwọn tó kọ́kọ́ jẹ́ olórí burúkú nínú àwọn àáfáà yín òun náà nípa ni òun náà ni àáfáà yín ibùnú jẹ̀rìrì tó bá rí nínú àwọn tó kọ́kọ́ jẹ́ olórí burúkú tó kan àwa òun náà ni àáfáà yín àní ibùnú jáàd nínú àwọn tó kọ́kọ́ jẹ́ olórí burúkú tó kan àwa òun náà ni àáfáà yín alẹ́kọ̀ọ́nìlì àáfáà yín abdulrasaq sọnaani àáfáà yín abunu aim àti àáfáà yín ubaydulla ṣùgbọ́n tẹ bá wá gbà pàwọn ilé yìí ṣe lórí burúkú ẹ̀dá a jẹ́ pàwọn ní ṣe olórí burúkú ẹ̀dá ọ̀rọ̀ muawiya kò pamọ́ fáwọn èèyàn ẹ̀yin fẹ́ kó pamọ́ ni wàlọ́ ìrọ́lẹ̀ sí pa ọ̀rọ̀ muawiya ò pamọ́ ta ni ó sọ fún òun jẹ́ mùsùlùmí torí rẹ̀ pé tó sì mọ́ tó ń ṣe ní islam tó ní tí òun ọmọ atrocity tí muawiya kọ́ mi ti sínú islam tẹ bá ti wá filẹ̀ kó máa bá tiẹ̀ lọ́kọ̀ bá dà kò sẹ́ni tí ọ̀ lẹ́sẹ̀ lọ́dún iwájú ọlọ́run ọba ṣùgbọ́n lára àwọn ẹni ibú yìí lára àwọn ẹni làánẹ̀ yìí kẹ́bí àfàbínú tọ́ba ṣe sọ ìyẹn muawiya yìí lára àwọn onílẹ̀ ti mú ẹ̀sìn yìí ṣítàkùn sí islam rẹ̀ wá ń ṣe ni abẹ́ ń tẹ̀lé muawiya àti àwọn ará ọmọdọ́mọ rẹ̀ kí ọ náà bá kó bá wa là yín lójú kó sì ìfẹ́ àwọn bàánú mọ́ yà tó wà lọ́kàn yín kí ọ náà bá kó bá yọ kù lọ́kàn yín kó náà bá wa dá yín padà kó bá fi ìfẹ́ àwọn ará ilé ànẹ́bì kó fi sí lọ́kàn àlùbáríkà nínú ọmọ fún àti àwọn ará rẹ̀ àti àwọn ará ilé rẹ̀ lágbàrọ̀ gbọ́n náà bá àwa tí ọlọ́run bá ti fi ẹsẹ̀ wa lé ọ̀nà tó ní ká wà ná àwọn tí ó máa tẹ̀lé ànẹ́bì ọmọ hàn mà tó ní ká wà ná àwọn tí ó máa tẹ̀lé àwọn tí ànẹ́bì ti ká tẹ̀lé àwa tí ọlọ́run bá ṣe wá tó ní ká máa nífẹ̀ẹ́ àwọn ará ilé ànẹ́bì ká sì máa kórira àwọn tó jẹ́ àwọn ọ̀tá àwọn ará ilé ànẹ́bì ọlọ́run bá mú yọ ẹsẹ̀ wa kó ń bẹ̀ àlùbáríkà nínú ọmọ hàn àti àwọn ará ilé rẹ̀ lágbàrọ̀ gbọ́n náà bá lọ́la a sọ̀rọ̀ lórí àdìsí tó wà níbi tíra sọ̀yíwò ibùnú máa jà lágbàrọ̀ gbọ́n náà bá kí ọlọ́ba kó gba ògbélé ní ìbádà fún wa wàsọ́lọ́ lọ́wọ́ àlà muhammad wà á lè yí tọ́yì bí na tọ́ọ̀hìrì ọlọ́run sọ́ni àlà muhammad wà á lè muhammad wà á jẹ́ ìfarọ́.